the beginning God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was over the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. And God said, "Let there be light." And is dark and long, as I pass I'm in the throne. Oh, to my hand, oh, to my hand, dear Lord I pray, dear Lord I pray, give me grace to shout and shine, ever in the light divine. Lord, lead me on from day to day, from day to day. Lord, lead me on from day to day. So pray for send me all alone. I ask the Lord to lead me on. In this world of doubt and gloom, when the flowers face to bloom, oh to my hand, oh to my hand, dear Lord I pray, dear Lord I pray, I have put my faith in thee. Till the homeland I shall see. Lord, lead me on. Lord, lead me on from day to day, from day to day. Lord, lead me on from day to day. I want to walk the holy way. No friends, no friends for send me all alone. I ask to lead me on. When old age is stealing on, and my strength is almost gone, oh to my hand, oh to my hand, dear Lord I pray, dear Lord I pray, surely thou will never forsake, till in heaven I awake. Lord, lead me on, Lord, lead me on from day to day, from day to day. Lord, lead me on from day to day. I want to walk the holy way. No friends, no friends for send me all alone. I want the Lord to lead me on. Nínú ayé òṣì ìtọ́jú mímú, làdúrà mi, fún mi lóore ọ̀fẹ́ rẹ̀, kí lè jẹ́ mọ́lẹ̀ títàn. Ṣamọ̀nà mi lójoojúmọ́, ṣamọ̀nà mi lójoojúmọ́, kémi lèmi lérí, níwà mímọ́, látòkè lèmi, nìkan ṣoṣo, Olúwa mi, ṣamọ̀nà mi. Láti retí gbogbo pin, lákòókò iyèméjì tó di mímú, làdúrà mi, torí lágbára mọ́ ọ, títí wọ́n délé ògo. Ṣamọ̀nà mi lójoojúmọ́, ṣamọ̀nà mi lójoojúmọ́.
ṣoṣo. Olúwa mi ṣamọ̀nà mi. Kàtí mo bá dógbò lọ, tágbára mi sì yẹ tán. Dádì mi mú. Ládùúrà mi, ìwọ kò jẹ́ gbàgbé mi, títí wọ́n fi dé ọ̀run. Ṣamọ̀nà mi lójoojúmọ́. Ṣamọ̀nà mi lójoojúmọ́. Èmi lè rí níwà mímọ́. Gbàtókè mi nìkan ṣoṣo. Olúwa mi ṣamọ̀nà mi. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you for the opportunity you are giving us. Bàbá, lẹ́ẹ̀kan sí a dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa. We are in your presence again. A wà níwájú yín lẹ́ẹ̀kan sí. With our team of workers. Pẹ̀lú àwọn òṣìṣẹ́ wa. We thank you, we praise you once more. Accept our thanks and praises in Jesus' name. A dúpẹ́ àyìn yín lógo lẹ́ẹ̀kan sí ẹgbà ọpẹ́ àti ìyìn wa We are going lórúkọ to Jésù. another area of message À ń lọ sí iṣẹ́ ìránṣẹ́ mìíràn which has a total definite meaning for what you want us to be. tí ó ní ìtumọ̀ pátápátá sóhun tẹ́ fẹ́ ká jẹ́. Father, we just pray, come and teach us in the name of Jesus. Bàbá ṣàgbàdúrà kẹwàá kọ́ wa ní orúkọ Open Jésù. our eyes Ẹ ṣí wa lójú that we may see. kí a lè rí. Open our understanding Ẹ ṣí òye wa that we may know. kí a lè mọ̀. Open our intellect Ẹ ṣí ìmọ̀ wa so that we will listen towards what you are teaching us. kí a bá lè ronú lórí ohun tẹ́ ń kọ́ And wa. at the end of it all, that we may get to heaven at last in Jesus' Àti name. lópin rẹ̀ kí a bá lè dé ọ̀run lórúkọ Jésù. Anything that wants to prevent us Ohunkóhun tó lè fẹ́ dí wa lọ́wọ́ from concentrating on your words, láti má ṣe fi ọkàn wa sí ọ̀rọ̀ yín. Father, we pray Bàbá gbàdúrà in the mighty name of Jesus. ní orúkọ ńlá Jésù. Remove them from our lives in Jesus' Ẹ mú name. wọn kúrò nínú ayé wa lórúkọ In Jésù. Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù ní a gbàdúrà. Amen. Àmín. Today, Lónìí, we are going into another message entirely. à ń lọ sí iṣẹ́ ìránṣẹ́ mìíràn. And the topic of the message is, as a Christian, do you know there is an enemy within? Àkòrí iṣẹ́ ìránṣẹ́ náà sọ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọ̀tá kan wà ní inú? God's standard remains. Àgbékalẹ̀ Ọlọ́run ó dúró. Can you hear it again? Ṣé o lè gbọ́ lẹ́ẹ̀kan As sí? a Christian, Gẹ́gẹ́ bí do onígbàgbọ́, you know ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé there is an enemy within? ọ̀tá kan wà ní inú? God's standard remains. Àgbékalẹ̀ Ọlọ́run ó dúró. We are reading from the scripture, À ń kà láti inú ìwé mímọ́. Matthew 24, Mátíù orí kẹrìnléníogún verse 35, ẹsẹ̀ ìkarùndínlógójì which reads, tó kà báyìí wípé Heaven and earth shall pass away, but my word shall not pass away. ọ̀run òun ayé yóò ré kọjá ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò ré kọjá. Psalm 50, Orin Dáfídì verse orí 15. àádọ́ta ẹsẹ̀ ìkarùndínlógún. Psalm 50, Orin Dáfídì verse 15. orí àádọ́ta ẹsẹ̀ ìkarùndínlógún. God says, Ọlọ́run wípé and call upon me in the day of trouble. I will deliver thee, and thou shalt glorify me. kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. We are also reading from 2 Corinthians chapter 10, Bákan verse 6. bákan náà, à ń ka Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ ìkẹfà. 2 Corinthians 10, 6. Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ ìkẹfà. And having in a readiness to revenge all disobedience when your obedience is fulfilled. This is what God is saying. Àwa sì ti múra tán láti gbẹ̀san gbogbo àìgbọ́ràn nígbà tí ìgbọ́ràn yín bá pé
gbọ́ ohun tí Ọlọ́run ń sọ. When we fully obey what God says, God will revenge. Nígbà tó bá gbọ́ràn pátápátá, ohun tọ́lọ́run sọ ni wípé òun yóò gbẹ̀san. In 1 Corinthians chapter 9, verse 27. Ní Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 17. Hear what Paul the apostle says. Gbọ́ ohun tí Paul apostoli wí. But I keep under my body and bring it into subjection, lest that by any means, when I have preached to others, I myself should be a cast away. Ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì ń mú wá sábẹ́ ìtẹríba, pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkára mi má ṣe di ẹni ìtanù. We will not be a cast away in the name of Jesus. A ò ní di ẹni ìtanù ní orúkọ Jésù. Brothers and sisters, Arákùnrin àti arábìnrin, let me ask you, jẹ́ kí n bi ọ́ léèrè. are you a true brother Ṣé arákùnrin ní tòótọ́ ni or ọ́? a true sister Tàbí arábìnrin ní tòótọ́ ni who ọ́? is heaven bound Ẹni tí ó ní àkólé kan nípa ti or ọ̀run. is heaven conscious? Tàbí gbogbo èrò ọkàn rẹ̀ ní ìlépa ọ̀run. Hear what the Lord is ready to tell you now. Wá gbọ́ ohun tọ́lọ́run ṣe tán láti wí fún ọ In báyìí. Hebrews chapter 12, Ní Hébérù orí 12 verses 1 and 2. ẹsẹ̀ ìkíní àti ìkejì. Hebrews 12, verses 1 and 2. Hébérù orí 12 ẹsẹ̀ ìkíní àti ìkejì. Verse 1 says, Ẹsẹ̀ ìkíní wípé, wherefore, seeing we also are compassed about with so a great a cloud of witnesses, let us lay aside every weight and the sin which doth so easily beset us. And let us run with patience. Let us run with patience. Let us run with patience the race that is set before us. nítorí náà, bí a ti fi àwọsánmọ̀ tí ó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí yí wa ká, ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa, kí a sì máa fi sùúrù súré ìje, kí a sì máa fi sùúrù súré ìje, kí a sì máa fi sùúrù súré ìje tí a gbé ka iwájú wa. Verse 2 says, Ẹsẹ̀ ìkejì wípé, verse 2 says in Hebrews 12, looking unto Jesus, the author and finisher of our faith, who, for the joy that was set before him, endured the cross, despising the shame, and is set down at the right hand of the throne of God. Ẹsẹ̀ ìkejì Hébérù orí 12, kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀, tí ó farada àgbélébùú láìka ìtìjú sí, tí ó sì jókòó lé ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Again, listen to what Paul says in 1 Corinthians 9:24. Bákan náà, gbọ́ ohun tí Paul wí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 24. He's asking a question. Ó ń béèrè ìbéèrè. Know ye not that they which run in a race run all, but one resisteth the pride, so run that ye may obtain. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje, gbogbo wọn ní ń sáré ní tòótọ́, ṣùgbọ́n ẹnìkan ní gba èrè náà. Ẹ sáré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè rí gbà. You are running a race. À ń sá aré ìje. Millions are running the race. Ogúnlọ́gọ̀ àwọn ènìyàn ni ó ń sáré But ìje náà. only few will win. Ṣùgbọ́n díẹ̀ ni àwọn tí ó borí. Will you be among the few? Ǹjẹ́ ó jẹ́ ọ̀kan lára àwọn díẹ̀ kéréje náà? In Hebrews 10:36. Ní Hébérù orí 10 ẹsẹ̀ 19. For you have need of patience, that after you have done the will of God, ye might receive the promise. Nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù, nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin kí ó lè gba ìlérí náà. Let me tell you, brothers and sisters and all Christians hearing me now. Arákùnrin àti arábìnrin àti gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi báyìí. You are making a journey, Ó ń rin ìrìn àjò. a marathon journey, Ìrìn àjò alárìnyípo. journey of not looking back. Ìrìn àjò àrìn má bojú wẹ̀yìn. You remember Lot's wife turned back. Rántí aya Lọ́ọ̀tì bí ó ti bojú wẹ̀yìn. In Genesis 19, Ní Jẹ́nẹ́sísì orí 19, we discovered in verse 26, a ṣàkíyèsí ní ẹsẹ̀ 26. and the wife
of Lot turned back and became a pillar of salt. aya Lọ́ọ̀tì ni ó bojú wẹ̀yìn tí ó sì di ọ̀wọ́n iyọ̀. But his wife looked back from behind him and she became a pillar of salt. ṣùgbọ́n aya rẹ̀ bojú wẹ̀yìn lẹ́yìn rẹ̀ ó sì di ọ̀wọ́n iyọ̀. This journey we are making, we should not look back. ìrìn àjò tá à ń rìn yìí a kò gbọ́dọ̀ bojú wẹ̀yìn. We should not look at any other person. a kò gbọ́dọ̀ wo We ẹnikẹ́ni. should not follow the example of any human being. a kò gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ ènìyàn. And there are many clouds of witnesses. onírúurú ọ̀pọ̀lọpọ̀ àwọsánmọ̀ ẹlẹ́rìí ló wà yí wa ká. Oh, many clouds of witnesses looking at you, looking at me from time to time. ọ̀pọ̀lọpọ̀ àwọsánmọ̀ ẹlẹ́rìí ló ń wo ìwọ àti èmi ní ìgbà dé ìgbà. The witnesses are one, àwọn tí ó ń wò wá náà ẹlẹ́rìí náà ni àwọn wọ̀nyí. the kingdom of God. ìjọba ọlọ́run. We have God the Father, a ní ọlọ́run bàbá, Son, ọmọ, Holy Spirit. ẹ̀mí mímọ́. We have angels. a ní àwọn áńgẹ́lì. We have the saints that had gone before us. a ní àwọn àyànfẹ́ tó ti lọ ṣáájú wa. Those in the bosom of Abraham. àwọn tí ó wà ní ọkàn àyà They Abraham. are keeping watch over us every day. wọ́n ń wò wá lójoojúmọ́. And I could remember that song. mo lè rántí orin nì. I have forgotten the something. Those that are making this journey, àwọn tó ṣẹ́gun ṣáájú. Wọ́n wo wá bá wa ti ń já. Wọ́n fi ohun kan wí pé máa ṣọ́ra. In the kingdom of darkness, àwọn ìjọba ọ̀run àpáàdì. we have Satan, a ní Sátánì. we have demons, a ní àwọn dìmónì. we have witches, a ní àwọn àjẹ́. we have wizards, a ní àwọn oṣó. a lot of them àti ọ̀pọ̀lọpọ̀ watching. tí wọ́n ń wò. Devil doesn't want anybody to get to that heaven. Sátánì ni kò fẹ́ kí ẹnikẹ́ni dé ìjọba ọ̀run. But my prayers for myself and all of us is we will get there in the name of Jesus. ṣùgbọ́n àdúrà mi fún mi àti fún gbogbo wa ni wípé a ó débẹ̀ lórúkọ Jésù. We shall not be crushed to pieces in Jesus' name. a ò ní fọ́ wa sí tútú lórúkọ Jésù. One great promise of God for his children is victory over enemies. ìlérí ńlá Ọlọ́run kan fún àwọn ọmọ rẹ̀ ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá. In Isaiah 59 verse 19, nínú ìwé àìsáyà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkàndínlógún. Isaiah 59 verse 19, àìsáyà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkàndínlógún. it says, so shall they fear the name of the Lord, that is your enemy, from the west, and his glory from the rising of the sun. When the enemy shall come in like a flood against you, against me, the Spirit of the Lord shall lift up his standard against them. wọ́n sì bẹ̀rù orúkọ Olúwa, èyí ni àwọn ọ̀tá rẹ̀ láti ìwọ̀ oòrùn wá àti ògo rẹ̀ láti ìlà oòrùn wá. nígbà tí ọ̀tá yóò dé bí kíkún omi, ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun sókè sí i. But for Satan, ṣùgbọ́n fún Sátánì, see what he is interested to do to you and me. wo ohun tó ṣenú dídùn sí láti ṣe sí ìwọ àti èmi. In 1 Peter chapter 5, ní Pétérù kínní orí 5 verses 8 to 9. ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn. 1 Peter 5, 8 to 9. Pétérù kínní orí 5 ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn. Verse 8 says, ẹsẹ̀ ìkẹjọ wípé be sober, be vigilant, because your adversary, the devil is an enemy. As a roaring lion, walketh about, he has no time to rest, seeking whom he may devour like a lion. ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín, èṣù ọ̀tá rẹ ni. bí kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri kì í sinmi, ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri. Verse 9 says, ẹsẹ̀ ìkẹsàn wípé whom receives steadfast in the faith, knowing that the same afflictions are accomplished in your brethren that are in the world. ẹni tí kí ẹ̀yin kí ó kọjú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, kí ẹ̀yin kí ó sì mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé ń jẹ. Sinning is a great wickedness. dídá ẹ̀ṣẹ̀ ó jẹ́ ìwà búburú tó ga
Sinning against God is a great wickedness. dídá ẹ̀ṣẹ̀ sí ọlọ́run ó jẹ́ ìwà búburú tí ó ga. Let's hear what Joseph says in Genesis 39 verse 9. ẹ jẹ́ ká gbọ́ ohun tí Joseph wí nínú Genesis orí kọkàndínlógójì ẹsẹ̀ ìkẹsàn-án. There is none greater in this house than I. Neither has he kept back anything from me but thee, because thou art his wife. How then can I do this great wickedness and sin against God? kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ń ṣe. Ǹjẹ́ èmi ó àti ṣe wu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? This was the call of Potiphar even to Joseph to sleep with her. Eléyìí ó jẹ́ ìpè aya Pọtiférì tó ń pe Jósẹ́fù láti wá sùn tí. But the Spirit of God was in Joseph. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run wà nínú Jósẹ́fù. But I want to tell you there's an enemy within you. Ṣùgbọ́n mo fẹ́ wí fún ọ wípé ọ̀tá kan wà ní inú rẹ. You will be right to tell me that the greatest enemy of man is the devil. You are right. Ó lè sọ fún mi, mo gbà tó bá sọ fún mi wípé ọ̀tá ènìyàn tó ga jùlọ òun ni Sátánì. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ló wí. Because it's an enemy of God. Torí wípé ọ̀tá Ọlọ́run ni. And if you love God, he will hate you because God loves you. Tó o bá sì fẹ́ràn Ọlọ́run yóò kórìíra rẹ nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ. But I tell you, the greatest enemy of human beings is the enemy within. Ṣùgbọ́n mo fẹ́ wí fún ọ wípé ọ̀tá ènìyàn tó ga jùlọ ni ọ̀tá ti inú. Which is the flesh. Tí ó jẹ́ ara. Which is the flesh. Tí ó jẹ́ ara. Oh, let us see what the flesh, will push people to do. Jẹ́ ká wá wo ohun tí ara máa ń ti ènìyàn láti ṣe. Galatians 5:19-21. Galatia orí 5 ẹsẹ̀ ìkọkàndínlógún sí ẹsẹ̀ ìkọkànléníogún. Listen to that verse 19. Tẹ́tí sí ẹsẹ̀ ìkọkàndínlógún. Now the works of the flesh are manifest, which are these: adultery, fornication, uncleanness, lasciviousness. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí ń ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀nbìà. Verse 20. Ẹsẹ̀ 20. Idolatry, witchcraft, hatred, variance, emulations, wrath, strife, seditions, heresies. Ẹsẹ̀ 20. Ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀. Then verse 21 clarifies this: envies, murders, drunkenness, rebellings, and such like. They are many, they are countless. Of thee which I tell you before, as I have also told you in time past, that they which do such things shall not inherit the kingdom of God. Àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, àti irú wọn ni wọ́n pọ̀ níye tá ò lè máa kà wọ́n tán, àti àwọn ohun tí mo ti wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn ni kì yóò jogún ìjọba Ọlọ́run. We can see the work of the flesh in you and me, and where it pushes any human being to end his or her life. A lè rí iṣẹ́ ọ̀tá nínú ayé rẹ, iṣẹ́ ara nínú ayé rẹ, nínú ayé mi, àti ibi tó ń ti ènìyàn lọ láti lo ayérayé rẹ̀. In Colossians 3, ní Kólósè orí 3 verses 5-9. ẹsẹ̀ 5 sí 9. Colossians 3:5. Kólósè orí 3 ẹsẹ̀ 5. It says, ó wí pé, multiply therefore your members which are upon the earth: fornication, uncleanness, inordinate affection, envy, concupiscence, and covetousness, which is idolatry. Nítorí náà, ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ lí ayé run: àgbèrè, ìwà èérí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ búburú, àti ojú kòkòrò tí ń ṣe ìbọ̀rìṣà. Verse 6 says, for which things sake the wrath of God, cometh, that is the anger of God, cometh on the children of disobedience. Ẹsẹ̀ 6 wípé, nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọ́ràn.
Verse 7. In they which ye also walked sometime when ye lived in them, when you were never converted. You have walked in them, but now get out of them. It is the work of the flesh. Ẹsẹ̀ ìkeje. Nínú èyí tí ẹ̀yin pẹ̀lú ti ń rìn nígbà kan rí, nígbà tó ti di ọmọ Ọlọ́run, ìwọ náà ti ń rìn nínú rẹ̀. Ṣùgbọ́n ní báyìí, nígbà tí ẹ̀yin ti wà nínú nǹkan wọ̀nyí, a ní láti jáde kúrò nínú wọn. Verse 8 says, but now ye also put off completely, put off all this, anger, wrath, malice, blasphemy, fifth communication out of your mouth. Ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n nísinsìnyí, ẹ fi gbogbo wọ̀nyí sílẹ̀, kẹ́ fi wọ́n sílẹ̀ pátápátá, pẹ̀lú ìbínú, ìrunú, àrankàn, ọ̀rọ̀ òdì, àti ọ̀rọ̀ ìtìjú kúrò lé ẹnu yín. And listen to verse 9. Wá tẹ́tí sí ẹsẹ̀ ìkẹsàn-án. Lie not one to another, seeing that you have put off the old man with his deeds. Ẹ má sì ṣe purọ́ fún ẹnìkejì yín, ẹ̀yin ṣáà ti bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀. And who is that old man? Ta sì ni ògbólógbòó ọkùnrin yìí? The devil. Sátánì. The devil. Sátánì. The devil. Sátánì. Running after worldly desires, Sísátẹ̀lé àwọn ohun ayé yìí push you into what God hates. ó máa ń ti ènìyàn sínú àwọn ohun tọ́lọ́run kórìíra. And once you lose the battle against the flesh, Níwọ̀n ìgbà tí o bá sì ti pàdánù ìjà náà fún ẹran ara, automatically you are defeated in other battles of life. láì sí àní-àní, irú ènìyàn bẹ́ẹ̀ yóò jákulẹ̀ nínú àwọn ogun ayé tó kù. And that is why we really need to fight. We are fighting. Èrèdí nìyí tá a ṣe ní láti jà, torí ṣe ni à ń jà. We are fighting against our own flesh. À ń bá ẹran ara wa jà. Let us see what flesh will prevent you from doing. Jẹ́ ká wá wo àwọn ohun tí ẹran ara yóò dí ọ lọ́wọ́ láti ṣe. Number 1, Àkọ́kọ́, flesh will say, don't pray. ẹran ara ni ó sọ wípé má gba You àdúrà. have been praying, enough is enough. Ó ti ń gba àdúrà, ó ti tó. Why the Bible says, pray without ceasing. Nígbà tí Bíbélì sọ wípé ẹ máa gbàdúrà lé àìsinmi. In 1 Thessalonians 5:17. Ní Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ ìkẹtàdínlógún. Verse 2 says, number 2 says, don't fast. Jesus says, when you fast, he fasted. Ìkejì, ẹran ara yóò sọ wípé kó má ṣe gba àwẹ̀, ṣùgbọ́n Jésù sọ wípé ká gba àwẹ̀ torí pé òun náà gba àwẹ̀. Jesus fasted. Jésù gba àwẹ̀. He says, moreover, when you fast, be not as the hypocrites of a sad countenance, for they disfigure their faces, that they may appear unto men to fast. Verily I say unto you, they have their reward. Àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbàwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fajúro, wọn á ba ojú jẹ́, nítorí kí wọn kí ó lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbàwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. In Luke chapter 4, verses 1 and 2, Ní Lúùkù orí 4 ẹsẹ̀ ìkíní àti ìkejì, we discover that Jesus also fasted. a ṣàkíyèsí wípé Jésù bákan náà ó gba àwẹ̀. And Jesus, being full of the Holy Spirit, Holy Ghost returned from Jordan and was led by the Spirit into the wilderness. Jésù sì kún fún ẹ̀mí mímọ́, ó padà ti Jọ́dánì wá, a sì ti ọwọ́ ẹ̀mí darí rẹ̀ sí ijù. And verse 2 says, being 40 days tempted of the devil, and in those days he did eat nothing. And when they were ended, he afterward hunger. Ẹsẹ̀ ìkejì, 40 ọjọ́ lé a fi dán wò lọ́wọ́ èṣù, kò sì jẹun kóhun lé ọjọ́ wọn nì. Nígbà tí wọ́n sì parí, lẹ́yìn náà lé ebi wá ń pa á. So the devil, the flesh will say, why are you fasting? Torí náà, ẹran ara yóò sọ wípé èéṣe tó ṣe ń gba àwẹ̀. You will die one day. Lọ́jọ́ kan ó kú. If Jesus did not die, you will not die. Tí Jésù ò bá kú, ò ní kú. You have to punish this flesh Ó ní láti fi ìyà jẹ ẹran ara so yìí. that the flesh will know that you are not depending on it. Kí ẹran ara bá lè mọ̀ wípé o ò gbẹ́kẹ̀lé òun. Even the flesh again will say, number 3, don't give.
ìkẹta ẹran ara yóò sọ wípé kó má ṣe fi fún Even ni your tithes. àti ìdámẹ́wàá rẹ̀ Don't give your pàápàá tithes. má ṣe san ìdámẹ́wàá. When you bring your tithe, blessings follow. tó sì jẹ́ wípé nígbà tó bá san ìdámẹ́wàá rẹ̀ ìbùkún yóò tẹ̀lé. And when you give to God, blessings follow. nígbà tó bá fi fún ọlọ́run bákan náà ìbùkún yóò tẹ̀lé. In Luke 6:38. ní lúùkù orí kẹfà ẹsẹ̀ ìkejì-dín-ní-ogójì. Luke 6:38. lúùkù orí kẹfà ẹsẹ̀ ìkejì-dín-ní-ogójì. Give, and it shall be given unto you. Good measure, pressed down, shaken together, running over, shall men give into your bosom. For with the same measure that ye made, withal it shall be measured to you again. ẹ fi fún ni a ó sì fi fún yín òṣùwọ̀n dáradára àkìmọ́lẹ̀ àti àmì pọ̀ àkúnwọ́sílẹ̀ lé a ó fi wọ̀n sí àyà yín nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin bá fi wọ̀n òòlì a ó padà fi wọ̀n fún yín. Malachi chapter 3 verse 8, málákì orí kẹta ẹsẹ̀ ìkẹjọ. the Bible says, bíbélì wípé will a man rob God? Yet you have robbed me. But you say, wherein have we robbed thee? In tithes and offerings. ènìyàn á lè já ọlọ́run lí olè ṣùgbọ́n ẹ̀yin ṣáà ti jà mí lí olè ṣùgbọ́n ẹ̀yin wípé nípa báwo lé àwa fi jà ọ́ lí olè nípa ìdámẹ́wàá àti ọrẹ. Many Christians, they don't pay their tithes. ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ni wọn ò kì í san ìdámẹ́wàá. Neither do they pay their offerings. bákan náà ni wọn ò kì í san ọrẹ. They say they borrow the tithes. wọ́n sọ wípé wọ́n yá ìdámẹ́wàá wọn. And some will refuse to return even what they have borrowed. ọ̀pọ̀ ni ó sì kọ̀ láti dá padà lẹ́yìn ìgbà tí wọ́n ti No lọ sí ya. wonder problems begin in their lives. àbájọ tí wàhálà ṣe ń bẹ̀rẹ̀ nínú ayé wọn. The flesh will say again, ẹran ara bákan náà yóò wí pé commit sin. dá ẹ̀ṣẹ̀. You say various sins we have read about. a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ tí a ti kà nípa rẹ̀. Commit sin. dá ẹ̀ṣẹ̀. Retaliate. àgbẹ̀san. When the Bible says whoever sins is of the devil. lẹ́yìn ìgbà tí bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá dá ẹ̀ṣẹ̀ tí èṣù ni. In 1 John 3:8. nínú Jòhánù kínní orí kẹta That's what the Bible says. ẹsẹ̀ ìkẹjọ ohun tí bíbélì wí nìyí. He that committed sin is of the devil, for the devil sinned from the beginning. For this purpose, the Son of God was manifested, that he might destroy the works of the devil. ẹni tí ó bá dẹ́ṣẹ̀ tí èṣù ni. ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni nítorí láti ṣèkọ́ ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀ nítorí èyí lé ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ ìṣòro. The greater victory is victory over the flesh. ìṣẹ́gun tó ga jùlọ òun ni ìṣẹ́gun lórí ẹran ara. Constantly say no nígbà gbogbo máa sọ wípé rárá to his demands or desires. sí gbogbo àwọn ìbéèrè rẹ̀ tàbí ìfẹ́ rẹ̀. When you say no, that is the end. tó bá sọ wípé rárá òpin náà nìyẹn. Doing the will of the flesh may be pleasurable, ṣíṣe ìfẹ́ ẹran ara ó lè dùn mọ́ ènìyàn. and be sweet. ó lè dùn. Later it will bring sorrow. ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn yóò mú It ìbànújẹ́ will wá. bring death yóò mú ikú wá. and separation from God. àti ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. When we look at the life of King David, tá a bá wo ìgbé ayé ọba Dáfídì. who enjoy the dictation of the flesh, ẹni tí ó gbádùn ohun tí ẹran ara bá sọ to commit adultery, láti dá ẹ̀ṣẹ̀ panṣágà just for one day, fún ọjọ́ kan ṣoṣo. we will say exactly what happened. a lè rí ohun tó ṣẹlẹ̀ sí ní In pàtó 2 Samuel chapter 11, ní Sámúẹ́lì kejì orí ìkọkànlá. 2 Samuel 11, Sámúẹ́lì kejì orí ìkọkànlá verses 1 to 6, ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹfà. it came to pass after the year was expired at the time when kings go forth to battle. Note that at the time when kings go forth to battle, David sent Joab and his servants with him and all Israel, and they destroyed the children of Ammon and besieged Rabbah. But David tarried still at Jerusalem. ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun Dáfídì sì rán Jóábù àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo Ísírẹ́lì wọ́n sì pa àwọn ọmọ Ámónì wọ́n sì dó ti Rábà. Dáfídì sì jókòó ní Jerúsálẹ́mù. David ought to go to war. Dáfídì yẹ kó lọ sójú ogun He refused to go. ṣùgbọ́n ó kọ̀ láti lọ.
it was the time the kings ought to go to war. ó jẹ́ àkókò tó yẹ kí ọba lọ sí ojú ogun. When it is time for children of God to gather together, where are you? nígbà tó bá tó àkókò fún àwọn ọmọ ọlọ́run láti péjọpọ̀ níbo ló máa ń wà. Sundays, where are you? ní gbogbo ọjọ́ olúwa níbo ló máa ń Bible wà. study time, where are you? àkókò ẹ̀kọ́ bíbélì níbo ló máa ń wà. Revival time, where are you? àkókò ìsọjí níbo ló máa ń wà. Evangelism time, where are you? àkókò ìjèrè ọkàn níbo ló máa ń wà. This is a time the devil, or rather the flesh, has told you, go and rest. eléyìí jẹ́ àkókò tí ẹran ara ti sọ fún ọ wípé lọ sinmi. Like what happened to David kí ló wá ṣẹlẹ̀ sí dáfídì in verse 2? ní ẹsẹ̀ ìkejì. And it came to pass in an evening tide that David arose from his bed and walked upon the roof of the king's house. And from the roof he saw a woman watching herself, and the woman was very beautiful to look upon. ó sì ṣe ní ìgbà ṣálẹ̀ kan dáfídì sì dìde ní ibùsùn rẹ̀ ó sì ń rìn lórí òrùlé ilé ọba. láti orí òrùlé náà lé ó sì rí obìnrin kan tí ó ń wé ara rẹ̀. obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò. If he had gone to the war, tó bá jẹ́ wípé ó ti lọ sójú he ogun wouldn't have seen a strange woman. kì bá má ti rí àjèjì obìnrin. Oh, it is the hand that fails to do work that the devil will find something for him or her to do. ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù máa ń wáṣẹ́ fún. And what happened in verse 3? kí ló ṣẹlẹ̀ ní ẹsẹ̀ ìkẹta. And David sent and inquired after the woman. And one said, he was told, is not this Bathsheba, the daughter of Eliam, the wife of Uriah the Hittite? dáfídì sì ránṣẹ́ ó sì béèrè obìnrin náà. ẹnìkan sì wí pé èyí kọ́ báṣẹ́bà ọmọbìnrin eliami aya ùráyà ará hítì. Verse 4. ẹsẹ̀ ìkẹrin. And David sent messengers and took her, and she came in unto him, and he lay with her, for she was purified from her uncleanness. She had just finished her menstruation, and she returned unto her house. dáfídì sì rán àwọn ìránṣẹ́ ó sì mú òun sì wọ inú ilé tọ̀ ọ́ lọ òun sì bá a dàpọ̀ nígbà tí ó sì wẹ ara rẹ̀ mọ́ tán ó sì padà lọ sí ilé rẹ̀. You know, kings have a lot of options in those days. a mọ̀ wípé ọba ní onírúurú àwọn ọ̀nà ní ọjọ́ wọn ni. But God has an option for those going to heaven. ṣùgbọ́n ọlọ́run ní ọ̀nà fún àwọn tó ń lọ sí ọ̀run. Although in the Old Testament, the total number of wives to get was not mentioned, but we discovered that holiness, God demanded for it. bó tilẹ̀ jẹ́ wípé ní májẹ̀mú láéláé iye àwọn tó ń lọ ọlọ́run ò sọ iye wọn ṣùgbọ́n ìwà mímọ́ ni ọlọ́run pè fún. In verse 5, ẹsẹ̀ ìkarùn-ún. and the woman conceived, and sent and told David and said, I am with child. obìnrin náà sì fẹ́ra kù ó sì ránṣẹ́ ó sì sọ fún dáfídì ó sì wí pé èmi fẹ́ra kù. The complicity of this case was that the wife of Uriah was in the war front, and it's against the law for committing adultery. Whoever commits adultery should be stoned. David did not want anybody to stone him, neither did he want anybody to give him a name. wàhálà tó wà níbẹ̀ ni wípé ùráyà ó wà lójú ogun. bákan náà ẹnikẹ́ni tó bá dá ẹ̀ṣẹ̀ panṣágà a ó sọ lókùúta pa. dáfídì sì ní ó ti dá ẹ̀ṣẹ̀ yìí kò sì fẹ́ ká sọ òun lókùúta pa. Verse 5 or verse 6, and David sent to Joab, saying, send me Uriah the Hittite. And Joab sent Uriah to David. ẹsẹ̀ ìkẹfà dáfídì sì ránṣẹ́ sí joabu pé rán ùráyà ará hítì sí mi. joabu sì rán ùráyà sí dáfídì. Anytime you committed any sin, the devil will give you and the flesh what to do. In order to escape it, you cannot escape it because it has been written against you in heaven. nígbàkúgbà tó bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ sátánì yóò fún ọ ní ẹran ara nínú èyí tó ó gbà láti sá àsálà kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí bó tilẹ̀ jẹ́ wípé o ò lè sá àsálà kúrò nínú rẹ̀ torí pé a ti kọ lòdì sí ọ ní ọ̀run. We know the story. a mọ ìtàn náà. So many things happened. ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣẹlẹ̀. Uriah came. ùráyà dé. David really wanted to entice him to go and meet the wife. ní gbogbo ọ̀nà ni dáfídì gbà fi rọ ùráyà láti lọ bá aya rẹ̀. It was the flesh still pushing David. ara yìí
ló sì ń ti Dáfídì. The greatest enemy any human being has is the flesh. Ọ̀tá tó ga jùlọ tí ènìyàn ní ni ẹran ara. He did a lot of things. He gave him drinks to drink and a lot of things so that he would go, but he did not go. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣe, ó fún ní nǹkan láti mu kó ṣàlè lọlé, ṣùgbọ́n Ùráyà ò lọ. The devil or the flesh told David, Ẹran ara ló sọ fún Dáfídì. but you are in control of this man Ṣé bí wọ́n ló ń ṣe àkóso ọkùnrin yìí? and the war is going on. Ogun sì ń tẹ̀síwájú. Write a letter to Joab Kọ ìwé sí Jóábù. and let him put him where the war was really terrible. Jẹ́ kí Jóábù fi síbi tí ogun ti le. Once Uriah is dead, okay, you have a way to get the wife to yourself. Nígbà tí Ùráyà bá ti wá kú, ó wà ní àǹfààní láti gba aya rẹ̀. So you can go and read verses 12 to 17 of where we are reading in 2 Samuel, you will the 11. So we discover that Uriah got a letter. He did not open it. He went to war. He submitted to Joab. Joab put him in a fierce war area. Uriah was one of those that, no. Ó lè tẹ̀síwájú láti ka ẹsẹ̀ ìkejìlá sí ẹsẹ̀ ìkẹtàdínlógún Sámúẹ́lì kejì orí ìkọkànlá. Then what happened? Sorry. Dáfídì ọba kọ ìwé, ó fi lé Ùráyà lọ́wọ́ láti fi fún Jóábù kí Jóábù fi síbi tógun ti le. Ùráyà ò ṣí lẹ́tà, ó fi fún Jóábù, ó sì fi síbi tógun ti le. Kí ló tó sì wá ṣẹlẹ̀? And what happened with God that David brought Uriah's wife to be his wife. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé Dáfídì wá mú aya Ùráyà láti wá di aya rẹ̀. Those of you committing adultery and fornication, you are in the black book of God. Iyejú ẹ̀yin tẹ́ ń dá ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà ẹ wà nínú ìwé dúdú Ọlọ́run. What happened in 2 Samuel chapter 12 verse 9? Kí ló wá ṣẹlẹ̀ ní Sámúẹ́lì kejì orí ìkejìlá ẹsẹ̀ ìkẹsàn-án? 2 Samuel 12, 9. Sámúẹ́lì kejì orí ìkejìlá ẹsẹ̀ ìkẹsàn-án. Wherefore hast thou despised the commandment of the Lord to do evil in his sight? Thou hast killed Uriah the Hittite with the sword, and hast taken his wife to be thy wife, and hast slain him with the sword of the children of Ammon. This is God talking. Èṣe tí ìwọ fi kẹ́gàn ọ̀rọ̀ Olúwa, tí ìwọ fi ṣe nǹkan tí ó burú lí ojú rẹ̀, àní tí ìwọ fi idà pa Ùráyà ará Hítì, àti tí ìwọ fi mú ọmọbìnrin rẹ̀ láti fi ṣe obìnrin rẹ̀, ó sì fi idà àwọn ọmọ Ámónì pa á. Ọlọ́run ló ń sọ̀rọ̀. God was talking to his prophet. Ọlọ́run ń sọ̀rọ̀ nípasẹ̀ wòlíì There rẹ̀. is nothing we do secretly that God does not know. Kò sóhun tá a ṣe níkọ̀kọ̀ tọ́lọ́run ò mọ̀. Don't allow flesh to use you is the greatest enemy. If you fail in one of the things of the flesh, you will fail in others. Má ṣe fàyè gba ẹran ara láti lò ọ́ torí pé ó jẹ́ ọ̀tá tó ga jùlọ tí ènìyàn ní. Tí o bá sì kùnà nínú ìdánwò ẹran ara kan, ó kùnà nínú àwọn ohun tó kù. Verse 10. Ẹsẹ̀ ìkẹwàá. What it says, now therefore the sword shall never depart from thy house, because thou hast despised me and hast taken the wife of Uriah the Hittite to be thy wife. Ǹjẹ́ nítorí náà idà kì yóò kúrò ní ilé rẹ títí láé, nítorí pé ìwọ gàn mí, ìwọ sì mú aya Ùráyà ará Hítì láti fi ṣe aya rẹ. Then when we read on, we will discover that so many things God said to him that even all his wives, openly his own son will commit adultery with them. Tàbá tẹ̀síwájú sí a ó rí àwọn tọ́lọ́run sọ nípa rẹ̀ débi wípé àwọn ọmọ rẹ̀ pàápàá bá aya rẹ̀ ní ìbálòpọ̀. David confessed immediately in verse 13 that I have sinned. Ní kíákíá ní ẹsẹ̀ ìkẹtàlá ní Dáfídì tó jẹ́wọ́ wípé èmi ti dá ẹ̀ṣẹ̀. But when we discover we have sinned, and David said unto Nathan, I have sinned against the Lord. And Nathan said unto David, the Lord also hath put away thy sin, thou shalt not die, but everything God has said about you shall come to pass. Ṣùgbọ́n nígbà tí Dáfídì rí wípé òun ti ṣẹ̀, tó sì sọ fún Nátánì wípé òun ti ṣẹ̀, ó wá wí fún pé Ọlọ́run ó ti mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò, ṣùgbọ́n àwọn tọ́lọ́run ti sọ nípa rẹ̀ yóò sì mú wá ní ìgbà tí ó bá kú. One thing we learn about David is he doesn't hide his sin.
ohun kan tá a kíyèsí nípa dáfídì ni wípé kì í bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. He quickly confesses his sin. Ní kíákíá ni ó máa ń jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. When we look at the book of 1 Chronicles 21, verses 16 and 17, Tí a bá wo kúrónìkù kìíní orí 21 ẹsẹ̀ 19 àti 17. David sent some people to go and count the Israelites. Dáfídì di ó rán àwọn kan láti lọ ka àwọn ọmọ Ísírẹ́lì. 2 Chronicles. And by the time he sent them, Nígbà tí ó sì rán wọn, is it? Oh, okay. At the time he sent for people to count the people, nígbà tí ó rán àwọn ènìyàn láti ka àwọn ènìyàn wọ̀nyí, we discovered that God rebuked him. a wá ṣàkíyèsí pé Ọlọ́run bá wí. As a result of that, Nítorí ìdí eléyìí, he confessed openly in the presence of these people. ní gbangba ló jẹ́wọ́ níwájú àwọn ènìyàn wọ̀nyí. Because there were plagues that were sent. Torí wípé àwọn àrùn kan ti wà tí a ti rán. But when we look at the life of Saul, Ṣùgbọ́n tá a bá wo ìgbé ayé Sọ́ọ̀lù, when he sinned, nígbà tó bá ṣẹ̀, let's hear exactly what he said. ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ ní In pàtó. in 1 Samuel 15, verse 30. Ní Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 30. In 1 Samuel 15:30. Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 30. Then he said, I have sinned. That is exactly what Saul said. Yet, honor me now. How can somebody who has sinned be honored? When you have not really repented well. I pray thee before the elders of my people and before Israel, and turn again with me, that I may worship the Lord thy God. This is no repentance at all. Ó sì wí pé èmi ti dẹ́ṣẹ̀ ṣùgbọ́n bu ọlá fún mi ẹni tó ti ṣẹ̀. Báwo la ṣe lè bu ọlá fún ẹlẹ́ṣẹ̀? Jọ̀wọ́ níwájú àwọn àgbààgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì kí o sì tún yí padà pẹ̀lú mi kí èmi kí o lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Eléyìí kì í ṣe ìrònúpìwàdà. We need a full repentant heart. Ó nílò ọkàn ìrònúpìwàdà kíkún. When you want to know what I mean by this, go and read Psalm 51, when David sinned and how he completely gave himself to praying and confession. Tó bá fẹ́ mọ̀ ní òye ohun tí mò ń sọ, lọ sí orin Dáfídì orí 51 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 nígbà tí Dáfídì tó jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. We discovered that by the time David committed this sin, the result was killings upon killings in his own household. A ṣàkíyèsí pé lẹ́yìn ìgbà tí Dáfídì tó dá ẹ̀ṣẹ̀ yìí, èsì tó tẹ̀lé ní ìpànìyàn léraléra nínú ilé rẹ̀. Up to today, Títí di òní yìí, the sword has not left Israel. idà kò tí ì kúrò ní Ísírẹ́lì. Why? Because the Bible says in Romans 5:8 that you cannot, when you are a sinner, you will continue to walk carnally. Kí ni èrèdí? Torí Bíbélì sọ nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 5 pé nígbà tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ ó máa rìn nípa ti ara. And it is difficult for a sinner to please God. Ó sì ṣòro fún ẹlẹ́ṣẹ̀ láti wu Ọlọ́run. Yielding to the flesh brings at times everlasting sorrow. Gbígbà fún ẹran ara, títẹríba fún ẹran ara lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó máa ń yọrí sí àbámọ̀ ayérayé. Like in the life of Gehazi. Gẹ́gẹ́ bí ó ti rí nínú ìgbé ayé Gèhásì. We know the story of Gehazi in 2 Kings chapter 5. A mọ ìtàn Gèhásì ní ìwé ọba kejì orí 5. He saw Naaman Ó rí Námánì giving a lot of things to his master, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrù tó kó wá fún olúwa rẹ̀ Èlíṣà. He said, and this, my Oga didn't get anything from him. Ó sì wá wò pé ọ̀gá mi kò tilẹ̀ gba ohunkóhun lọ́wọ́ rẹ̀. I will go, I will run after him. Wọ́n súré tọ̀ ọ́ lẹ́yìn. I will tell him my master has sent me. Wọ́n sì wí fún wípé ọ̀gá mi ti rán mi. Oh, covetousness and lying, they agree together. Ojú kòkòrò àti irọ́ wọ́n máa ń fìmọ̀ ṣọ̀kan. And Naaman was already ready to give anything. Námánì sì ṣetán láti fún un ní Haven't ohunkóhun. seen him afar off. Lẹ́yìn tí ó ti rí i lókèèrè rere, What did he do? kí lohun tí Námánì He ṣe? waited for him. Ó dúró de, He gave double
more than what he demanded. ó fún ní ìlọ́po méjì ohun tó béèrè fún. To the extent he gave one of his servants to carry the load. débi wípé ó fún ní àwọn ìránṣẹ́kùnrin rẹ̀ láti bá ru ẹrù náà. And on entering the house, nígbà tó sì wọ he ilé. has got all the materials. lẹ́yìn tí Gíhásì ti gba gbogbo àwọn ẹrù wọ̀nyí. Took them in. ó kó wọn wọlé. Then, and he turned to his master. ó sì wá padà lọ sí ọ̀dọ̀ olúwa And his rẹ̀. master asked him, olúwa rẹ̀ wá bí léèrè. yes, Gíhásì, where have you been to? níbo ló lọ? Nowhere. I've not been to anywhere. ọmọ ọ̀dọ̀ olúwa mi ò lọ ibikíbi. But my eyes have been following you. ṣùgbọ́n ojú mi ń bá ọ lọ. What happened later? kí lóhun tó wá ṣẹlẹ̀ Second Kings lẹ́yìn chapter rẹ̀? 5, verses 26 and 27. ìwé ọba kejì orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti ìkẹtàdínlọ́gbọ̀n. Second Kings 5, 26 to 27. ìwé ọba kejì orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti ìkẹtàdínlọ́gbọ̀n. And he said unto him, went not my heart with thee, when the man turned again from his chariot to meet thee? Is it a time to receive money, to receive garments, and olive yards, and vineyards, and sheep, and oxen, and men servants, and maid servants? ó sì wí fún un pé ọkàn mi kò á bá ọ lọ. nígbà tí ọkùnrin náà fi yí padà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ̀, èyí á ṣe àkókò àti gba fàdákà àti láti gba aṣọ àti ọgbà ólífì àti ọgbà àjàrà àti àgùntàn àti màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Verse 27. ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. The leprosy therefore of Naaman shall cleave unto thee, and unto thy seed forever. And he went out from his presence, a leper as white as snow. nítorí náà ẹ̀tẹ̀ námánì yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ̀ títí láé. ó sì jáde kúrò níwájú rẹ̀ lí adẹ́tẹ̀ tí ó funfun bí òjò dídì. He regretted his life. ó kábàámọ̀ ayé rẹ̀. Many today have lost their spiritual gifts ọ̀pọ̀ lónìí ló ti pàdánù àwọn ẹ̀bùn ẹ̀mí wọn and godly identity àti ìdánimọ̀ ọlọ́run and favor of God àti ojúrere ọlọ́run. because they have allowed sin to dominate their lives. torí pé wọ́n ti fààyè gba ẹ̀ṣẹ̀ láti máa ṣàkóso ayé I wọn. want you to pray this prayer. mo fẹ́ kí o gba àdúrà yìí. I want you to pray this prayer. mo fẹ́ kí o gba àdúrà yìí. And you will continue to pray it. ó sì máa tẹ̀síwájú And you will láti gbà á. pray it 7 times. ó gbà á nígbà méje. Lord, olúwa give me grace. fún mi ní orí ọ̀fẹ́. Give me grace fún mi ní orí ọ̀fẹ́. to win the battle over flesh láti borí ìjà ẹran ara. and only to live according to your will in Jesus' name. àti láti máa gbé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ nìkan ní orúkọ Jésù. Flesh, ẹran ara. I refuse to be a fool in Mo- Jesus' name. mo kọ̀ láti jẹ́ òmùgọ̀ ní orúkọ Jésù. Finally, my brethren, lákòótán ará mi we are journeying to heaven. à ń rin ìrìn àjò lọ sí ọ̀run. And I want you to know that God has a standard. mo sì fẹ́ kí o mọ̀ wípé Ọlọ́run ní àgbékalẹ̀. And the standard of God does not change. àgbékalẹ̀ Ọlọ́run kò sì yí padà. What he has said from the beginning is still the same today. ohun tó wí láti àtètèkọ́ṣe ó sì wà bákan náà títí di òní yìí. You are saved by grace, I am saved by grace. orí ọ̀fẹ́ ni a fi gbà ọ́ là tí a fi gbà mí là. But this does not change our living right with God. ṣùgbọ́n eléyìí ni kò yí ìgbígbé wa pẹ̀lú Ọlọ́run ni kò yí padà. Because Romans 8 verses 1 and 2 is a standard for us. torí pé Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkíní àti ìkejì ni ó jẹ́ àgbékalẹ̀ fún wa. Romans 8 verses 1 and 2 say, Romans 1:8 says, there is therefore now no condemnation to them which are in Christ Jesus, who walk not after the flesh, underline that, who walk not after the flesh, but after the Spirit. ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkíní ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara fagisídìí ọ̀rọ̀ yẹn, àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. For the law of the Spirit of life in Christ Jesus has made us free, has made me free from the law of sin and death. nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú. When we are saved, nígbà tá a bá di ẹni ìgbàlà, the Spirit of Lordship now lives in us.
ẹ̀mí Ọlọ́run yóò wá máa gbé inú wa, and control us yóò sì máa ṣàkóso wa to live by Christ's commandments. láti máa gbé nípa àṣẹ Kristi. And the standard of God is very high, Àti wípé àgbékalẹ̀ òṣùwọ̀n Ọlọ́run ó ga, and his ways uncompromising. àti àwọn ọ̀nà rẹ̀ ni ó jẹ́ àwọn tí kò gbọ́dọ̀ tá ò gbọ́dọ̀ gbọ̀jẹ̀gẹ́ And nípa that is rẹ̀. the reason why Christ paid such a high price for us to gain access to God's throne. Èrèdí nìyí tí Jésù ṣe san ìdíyelé èrè tó ga tó bẹ́ẹ̀ fún wa láti ní àǹfààní sí ìtẹ́ Ọlọ́run. One thing about God is that his word is entrenched in his word, no matter what happens. Ohun kan nípa ti Ọlọ́run òun ni wípé ọ̀rọ̀ rẹ̀ ó dúró nínú ọ̀rọ̀ rẹ̀ ohunkóhun yòówù tó lè ṣẹlẹ̀. And his words cannot be changed. Àti wípé ọ̀rọ̀ rẹ̀ ní kò lè yí padà. In 2 Timothy 2:19, Ní Tímótì kejì orí ìkejì, 2 Timothy 2:19, Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkọkàndínlógún listen, tẹ́tí, he says, ó wípé nevertheless, the foundation of God standeth sure, having this seal, the Lord knoweth them that are his, and let everyone that nameth the name of Christ depart from iniquity. ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Jesus said he did not come to destroy the law Jésù wípé òun kò wá láti wá pa òfin run or the prophets, tàbí àwọn wòlíì, but he came to fulfill them by grace. ṣùgbọ́n ó wá láti wá mú wọn ṣẹ nípa oore ọ̀fẹ́. What I'm saying that the grace of God is more than enough for us today. Ohun tí mò ń sọ ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ó pọ̀ rékọjá For fún wa those who lónìí. want to get to heaven, Ṣùgbọ́n àwọn tó fẹ́ dé ọ̀run, to love God, wọ́n fẹ́ràn Ọlọ́run, to worship him wọ́n sin Ọlọ́run in spirit and in truth, nínú ẹ̀mí àti òtítọ́. and whatever the Lord commands, Ohunkóhun tọ́lọ́run bá sì pa láṣẹ he fún wọn, has the grace he has given us to keep it. ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti pa á mọ́. The standard of God is more higher than the Old Testament, Ìgbékalẹ̀ Ọlọ́run ó ga ju ti májẹ̀mú láéláé lọ. because his standards establish the will of God as it was in the beginning. Torí wípé ìgbékalẹ̀ ti Ọlọ́run ni a gbé kalẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run bí ó ti wà ní àtìtìkọ́ṣe. And this grace, that he uses to meet our standard even in him. Oore ọ̀fẹ́ rẹ̀ ni ó sì ń lò láti mú wa gbé ìwọ̀n nínú rẹ̀. So it is the grace that prevents us from going into sexual immorality. Nítorí náà oore ọ̀fẹ́ rẹ̀ ni ó máa ń ràn wá lọ́wọ́ láti má ṣe wọnú ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ And to lust after the opposite sex in our hearts. àti láti ṣe ìfẹ́kùfẹ́ sí ọkùnrin tàbí obìnrin nínú ọkàn wa. In Matthew 5:27-28, as we are ending this message, Nínú ìwé Mátí orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n sí ẹsẹ̀ ìkejìdínníọgbọ̀n bí a ti ń parí iṣẹ́ ìránṣẹ́ yìí. Matthew 5:27-28, Mátí orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n àti ẹsẹ̀ you ìkejìdínníọgbọ̀n. have heard it was said by them of old time, thou shalt not commit adultery. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Verse 28 says, Ẹsẹ̀ ìkejìdínníọgbọ̀n wí pé but I say unto you, that whosoever looketh on a woman to lust after her have committed adultery with her already in his heart. ṣùgbọ́n èmi wí fún yín ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i ó ti bá ṣe panṣágà tán lí ọkàn rẹ̀. And this is just to prevent adultery and fornication in any form, in any way. Èyí ni láti má ṣe fàyè gba ẹ̀ṣẹ̀ panṣágà àti àgbèrè lọ́nàkọnà tàbí níbikíbi. Even divorcement is equated to be an adultery. Wípé ó tilẹ̀ ní ìfẹ́kúfẹ̀ẹ́ sí yálà sí obìnrin tàbí ọkùnrin ó jẹ́ ẹ̀ṣẹ̀ panṣágà àti àgbèrè. That is, if you divorce your wife there is no reason, if you divorce your wife and marry another one, the person you marry has committed adultery too. Tó bá kọ aya rẹ̀ sílẹ̀ tó lọ fẹ́ aya mìíràn, irú ẹni bẹ́ẹ̀ ó ti dá ẹ̀ṣẹ̀ panṣágà. So therefore, God's standard
has not changed and they will never change. nítorí náà àgbékalẹ̀ ọlọ́run kò tí ì yí padà kò sì lè yí padà. So we should be motivated to live by his standards. nítorí náà a ní láti ru ara wa sókè láti máa gbé nípa ìgbékalẹ̀ And let ọlọ́run. us look into the law of liberty that is perfect in order to please God daily. kí a sì máa wo nígbàkúgbà òfin òmìnira èyí tí ó pé láti máa tẹ́ ọlọ́run lọ́rùn lójoojúmọ́. Ask anything that is difficult to do for you as regards pleasing God. béèrè ohunkóhun tó nira fún ọ láti ṣe ní títẹ́ ọlọ́run lọ́rùn. He will answer you because God is a prayer answering God. yóò dá ọ lóhùn torí pé ọlọ́run jẹ́ ọlọ́run tí ó máa ń dáhùn àdúrà. Finally, in John 16:23-24, lákòótán nínú ìwé Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàléníogún sí ẹsẹ̀ ìkẹrìnléníogún. he says, "And in that day ye shall ask me nothing. Verily, verily, I say unto you, whatsoever ye shall ask the Father in my name, he will give it you." àti ní ìjọ náà ẹ̀yin kì yóò bi mí léèrè ohunkóhun lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi òun ó fi fún yín. Verse 24 says, ẹsẹ̀ ìkẹrìnléníogún "Is that wípé have ye asked nothing in my name? Ask, and ye shall receive, that your joy may be full." títí di sísìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi ẹ béèrè ẹ ó sì rí gbà kí ayọ̀ yín kí ó lè kún. God loves you, God loves me, God loves everybody. ọlọ́run fẹ́ràn rẹ ọlọ́run fẹ́ràn mi ọlọ́run fẹ́ràn gbogbo He ènìyàn. wants us to obey him ó ń fẹ́ kí a gbọ́ràn sí òun and obey his commandments kí a sì gbọ́ràn sí àwọn àṣẹ rather than listening to the flesh. ju wípé kí a máa gbọ́ràn sí ẹran ara. The flesh kills ẹran ara ń pa and destroys. ó sì ń parun. Let us pray. jẹ́ kí a lọ gbàdúrà. Let us pray. jẹ́ kí a lọ gbàdúrà. Oh, Spirit of grace, ìwọ ẹ̀mí orí ọ̀fẹ́ oh, move upon my spiritual and physical battles rìn lórí àwọn ogun mi nípa ti ẹ̀mí àti nípa ti ara and my problems, àti àwọn ìṣòro mi and dry up the problems in the name of Jesus. kí o sì mú kí àwọn ìṣòro náà gbẹ ní orúkọ Jésù. Lord, let your deep grace invade the deep spiritual problems of my life. Olúwa jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ tó jinlẹ̀ kí ó máa ṣàkóso ìjìnlẹ̀ wàhálà mi nípa ti ẹ̀mí. And lead me up to higher ground to please you always in Jesus' name. kí ó sì gbé mi sókè síbi gíga kí n bá lè máa wù ọ́ ní gbogbo ìgbà ní orúkọ Jésù. You, my flesh, ìwọ ẹran ara mi you can't take me to hell. ó lè mú mi lọ sí ọ̀run àpáàdì From today, láti òní lọ. Holy Ghost power, agbára ẹ̀mí mímọ́ suppress tẹ̀bá and destroy kí o sì parun all evil desires of the flesh in my life in Jesus' name. gbogbo àwọn èròǹgbà búburú tí ẹran ara béèrè nínú ayé mi lórúkọ Jésù. Oh, wretched person that I am. Oh, wretched person that I am. Ènìyàn búburú bí èmi tí èmi jẹ́. Deliver me from the devil, Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, the flesh, ẹran ara and body of death àti ara ikú in Jesus' name. ní orúkọ Jésù. Finally, Lákòótán, Lord, to be carnally minded is death in hell, Olúwa láti jẹ́ ẹni ti ara ikú ni ní ọ̀run àpáàdì. but to be spiritually minded is life and peace, Ṣùgbọ́n láti jẹ́ ẹni ti ẹ̀mí ìyè àti àlàáfíà both on earth and in heaven. nínú ayé àti ní ọ̀run. Holy Spirit, Ẹ̀mí mímọ́ by your power, nípa agbára rẹ destroy carnality pa ẹran ara and promote me spiritually in Jesus' name. pa ẹran ara run kí o sì mú kí n tẹ̀síwájú nípa ti ẹ̀mí lórúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Let us pray. Jẹ́ kí a lọ gbàdúrà. Father, once more we thank you for what you have told us. Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ fún ohun tẹ́ ẹ ti wí fún wa. If by what we have heard today, Tó bá jẹ́ nípasẹ̀ ohun tá a ti gbọ́ lónìí we continue to live it day after day, tí a tẹ̀síwájú láti máa gbé nínú rẹ̀ lójoojúmọ́, nothing will prevent us from getting to kò heaven. sóhun tí yóò dí wa lọ́wọ́ láti dé ọ̀run. Oh, the flesh has a greater role to play in our life. Ẹran ara ni ó ní ojúṣe ńlá, iṣẹ́ ńlá láti ṣe nínú ayé wa. We pray, mighty Father, A gba àdúrà Ọlọ́run alágbára. every evil engine of the flesh in our life,
gbogbo àwọn ẹ́ńjìn ibi tí ẹran ara nínú ayé wa. Destroy by fire in the name of Jesus. ẹ pa wọ́n run nípa iná ní orúkọ Destroy Jésù. destroy in the mighty name of Jesus. ẹ pa wọ́n run ní orúkọ Jésù. May we never dance to the will of the flesh again in Jesus' a name. ò ní ṣe ìfẹ́ ẹran ara mọ́ ní orúkọ Jésù. Judas Iscariot danced to the dictation of the flesh. Judas Iscariotu ni ó ṣe ìfẹ́ ẹran ara. He hung himself. ó pokùnso. We have a lot of people in the scriptures. a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ìwé mímọ́. Oh, that dance to the dictation of the flesh. tí wọ́n ṣe ìfẹ́ ẹran ara. Oh, and they were destroyed. tí wọ́n sì parun. May we never be destroyed in Jesus' name. a ò ní parun ní orúkọ Jésù. Hold us unto you. dìwámú Hold us unto you. dìwámú sí ọ̀dọ̀ rẹ. We discover in these last days, flesh is working. a ṣàkíyèsí pé nígbà ìkẹyìn yìí ẹran ara ń ṣiṣẹ́. In this country, Nigeria, ní orílẹ̀-èdè yìí Nàìjíríà. stealing is spreading. Stealing is spreading. Ká máa jí nǹkan ó ń gbilẹ̀ sí i. Gang raping is increasing. ká fipá báni lò pọ̀ ó ń pọ̀ sí i. Oh, killing is spreading. ká pa ènìyàn ó ń gbilẹ̀ sí i. Oh, taking money, what do we call it today? Stealing money in so many ways. ká jí owó lónírúurú ọ̀nà lónìí ó ń pọ̀ sí i. And it's so common in the life of so very many people. ó sì wọ́pọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ I àwọn am ènìyàn. praying that you deliver us from all this in Jesus' name. mo gbàdúrà wípé ẹ ó gbà wá nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orúkọ Jésù. And make us to be faithful unto you. kí ẹ sì mú wa jẹ́ olóòótọ́ Lord, sí i. hold our hands. Olúwa di ọwọ́ wa mú. Hold our hands. di ọwọ́ wa mú. Speak to our hearts. bá ọkàn wa sọ̀rọ̀. Depress the flesh in our lives. Depress the flesh in our lives. bá ẹran ara wí nínú ayé wa. So that we will live a victorious life. kí a bá lè gbé ìgbé ayé aṣẹ́gun. From today, láti òní lọ. completely, pátápátá. completely, pátápátá. living up to your expectation, Lord, in Jesus' name. gbé wa dé ìkóríta ohun tẹ́ ń retí lọ́wọ́ wa ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà. Amen. àmín. Amen. àmín.